ẹnìkejì tá a jọ ń ṣẹ́ òun ni ayo Oyebola Kamol. So àwa ni exchanger ní ìlàrò fún Pincoin crypto currency. So à ń fún àwọn ènìyàn ní owó lèmi lọ́wọ́lọ́wọ́ tó jẹ́ on the 14th of August 2020, nítorí pé a ní ìgbàgbọ́, a sì ní trust nínú UDI gẹ́gẹ́ bí ẹni tọ́lọ́hún yàn láti yí ìgbésí ayé ẹnì kọ̀ọ̀kan wa padà. So ìgbàgbọ́ tí a ní nínú ẹ̀ àti trust tá a ní nínú ẹ̀, òun ló mú wa tá a fi ń fún gbogbo àwọn èèyàn ní owó títí di ìgbà tí system yìí máa fi wà ókè, kí wọ́n lè mú fèrè yẹn sí ẹnu láti bẹ̀rẹ̀ sí sọ fún gbogbo ayé pátápátá. So ìdí nìyí tí a fi gbé ìgbésẹ̀ tí a gbé, then láti jẹ́ kí òye yé gbogbo èèyàn pátá pé owó tuntun kan ti jáde tí ó fẹ́ yí gbogbo ayé ọmọ orílẹ̀-èdè Nàìjíríà padà láti pasẹ̀ Ọmọ́tádé Spark Amos Ṣẹ̀wàánú. So kọ́lọ́n kó jọ kó túbọ̀ bá wa dáàbòbò, kí Ọlọ́run jọ kó bá wa lọ́rọ̀ ẹ̀mí ẹ̀, gbogbo ìgbésẹ̀ yìí kọ́lọ́run jọ kó bá mú wá sí ìmúṣẹ tó bá ta. So gbo àti ìdílé ẹ̀ àtayé àtọmọ kọ́lọ́run bá dẹ́mi gbogbo wọn sí. Oore tán wá ṣe fún gbogbo ayé kọ́lọ́run jọ kó jẹ́ kóun náà gbẹ̀sẹ̀ láyé kó tún gba ẹ̀sẹ̀ ní àlòkè àmọ́. So ara tẹ́símónì wa ni àwọn tá a ti fún lówó ní àárọ̀ yìí, àti àwọn tó tún wà níjókòó àtàwọn tó sì tún ń bọ̀ láti wá gba owó ní ọ̀dọ̀ Topmost Global Limited as an exchanger ní ìlú Ìlàrò ní iye wa South Local Government. So ẹ testify, ǹjẹ́ ẹgbẹ́ bí ẹni àwọn ọjọ́ ọjọ́. Ẹjọ́ orúkọ mi ni Pastor Amos Oyewole Oris. Ó dùn mọ́ mi pé mo tún wá jólókọ̀ pẹ̀lú ẹni tó gbé program yìí kalẹ̀. Èmi kàn fẹ́ lo oore ọ̀fẹ́ láti appreciate doctor, torí tí doctor ṣe yìí ọ̀pọ̀lọpọ̀ èèyàn lè ṣe risk ni wọ́n take, wípé wọ́n nígbàgbọ́ wípé tí a bá kówó ìjáde owó yìí máa wọlé padà. So mo fẹ́ appreciate tó gbé owó yìí kalẹ̀. Mo dẹ̀ nígbàgbọ́ pé tó kò sí iṣẹ́ ìyà à ń jẹ gbèsè à ń dààmú kiri ó dópin nínú gbogbo àwọn tó bá nínú ayé gbogbo àwọn tó bá dá sí program sí ọ̀rọ̀ mi kékeré. Mo jẹ́ kánú àti ogbowó yìí láàárọ̀ yìí ẹ̀rọ ẹ̀dẹ́gbà sá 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 ẹ̀rọ